lórúkọ Jésù ọ̀run á dá wa láre nígbà tá a ti wẹsẹ̀ wa tán lórúkọ Jésù ọ̀run ti bá wa yà sí mímọ́ nínú ìrìn àjò ọdún kan yìí ànírín lè kú lọ́wọ́ tí ibi bá wà níta ọ̀run á sé wa mọ́lé tí ibi bá wà nínú ilé ọ̀run á sé wa síta ìrìn àjò wa nítara nítẹ̀mí yóò bá ìlànà Ọlọ́run mu Ọlọ́run yóò tọ́ wa sọ́nà miracle will abound gbogbo ibi tó yẹ kẹsẹ̀ wa tọ̀ níbi ire tí agbára ayé tàbí tòkùnkùn kò jẹ́ látòní lọ nítorí tá a ti wẹsẹ̀ yìí Ọlọ́run yóò darí wa síbẹ̀ ìwé Zakaraya wípé ta ni ẹ̀yin òkè níwájú Serubábẹ́lì nítorí èmi ó sọ yín di pẹ̀tẹ́lẹ̀. Every physical and spiritual limitation, heaven will take them away in the name of Jesus. Amen. And when next year will come, if Jesus tarries in coming, we shall have a testimony. Amen. In the mighty name of Jesus. Amen. Ẹ jẹ́ kí a lọ sínú ẹ̀sìn gbígba ara àti ẹ̀jẹ̀ Jésù. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀, within the celestial tenant, tó o bá ṣe ìbọmi, o lẹ́tọ̀ọ́ láti jẹ ara àtẹ̀jẹ̀ Jésù. Tó bá níkùn sínú tínú ẹ̀ ò mọ́ tó wà ní pípé tàbí ìdọ́gba, o ní orí ọ̀fẹ́ láti jẹ ara àti ẹ̀jẹ̀ Jésù. Àwọn nǹkan wọ̀nyí gbọ́dọ̀ yé wa. Even when we were in the Catholic Church as a toddler, if you don't do your baptism, you cannot take the communion. And we must understand very well what this communion stands for. When they say people go into cultism, people go into deep fellowship, people go into deep union. The communion is like a union, it's like a deep fellowship between Christians and Jesus. We must understand it, that if we take it unrighteously, there are some consequences that follows. Ṣùgbọ́n ká tó máa lọ síbẹ̀, ká má dira wa lọ́wọ́, ká má dira wa lọ́nà. Ẹ jẹ́ ká sáré gbégbèsè bó ṣe yẹ ká gbé kí gbogbo ohun tá a ṣe wọ̀nyí kó lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti kọ́ ṣe. Naturally, tá a bá lu aago, a máa ṣe Ọlọ́run ọba ìyè. But because we are doing live streaming, we just need to do the needful, because some people may begin to say, ó yẹ kó ń lago, ó yẹ kó ń forí balẹ̀, ó yẹ kó ń ṣe Ọlọ́run. No, we cannot do all that now. God understands what we're doing, but we need to do the needful. It shall be well with us. Amen. Eyiba. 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 Ọlọ́run ṣàánú fún wa. Gẹ́gẹ́ bí ṣe ìfẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ronú panu rẹ̀, ní rẹ̀ kọjá wa nù kúrò. Wẹ̀ wá lé àwẹ̀ mọ́, ronú aṣedédé wa, kí o sì wẹ̀ wá nù, ronú ẹ̀ṣẹ̀ wa, ìrọ̀ àjẹwò rẹ̀ kọjá wa. Ní ìgbà púpọ̀, ẹ̀ṣẹ̀ wa ń bẹ níwájú wa, ìrẹ́ fún ẹ̀ṣẹ̀ sí, àṣírí níwájú rẹ̀, ìyá bẹ dá ọ láre nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀, sàrẹ́ kí ó lè mọ́ nígbà tí wọ́n bá ń ṣe ìdájọ́. Kíyèsí ìlà gbé bí wa àti nínú ẹ̀ṣẹ̀ ìyàwó sì lóyún wa. Kíyèsí wọ́n fún tọ́ nínú àti ní àìkọ̀kọ̀, ó mú àmọ́ gbọ́. Jésù Kristi wẹ̀ wá, àwa ó sì mọ́, wẹ̀ wá, àwọn fojú ẹgbẹ́ owó lọ. Wọ́n agbẹ́ àti ní dídùn, káwọn ìgbógun tí wọ́n ti rún kí ó lè máa yọ̀. Pa ojú rẹ̀ mọ́, kó lára ẹ̀ṣẹ̀ wa, kí rẹ̀ kí ó sì nú gbogbo ayé wa nù kúrò. Dáa sínú wa, Ọlọ́run gbogbo sínú wa. Má yí ṣáwátì, kó níwájú rẹ̀, kí o má sì ṣe gba ẹ̀mú rẹ̀ lọ́wọ́ wa. Wọ́n á pa àtọ̀ wá, nítorí àgbo àdúró ní ìgbà náà ni àwa ó máa kọ́ ọ̀kọ́já ní ọ̀nà rẹ̀. Àwọn ẹlẹ́ṣẹ̀ ló máa yí padà sí ọ. Ọlọ́run bá lọ ẹ̀bi ẹ̀jẹ̀, Ọlọ́run ìgbàlà wa,
ahọ́n wa ló máa kan jù rẹ kíkan Olúwa ìrẹsì wa létí ẹnu wa yóò máa fi rìn hàn torí wọn kò fẹ́ bọ̀ tí a wá ìbárú inú rẹ kò dùn sọ̀rọ̀ ẹbọ sísun ẹbọ lọ́rùn ìròbìnújẹ́ ọkàn ìròbìnújẹ́ àti ìrora ìgbà Ọlọ́run onírẹ kí ó gbọ̀n ṣẹ̀dú ẹ sí wa mo gbọ́dọ̀ yí wa ká ní ìgbà náà ní inú rẹ yóò dùn sóhun àdúrà wa àsóhun ẹ̀bẹ̀ wa ní ìgbà yìí làwa ò fi jó àti orin ayọ̀ ìpẹ̀mọ́ rẹ̀ ká ògo ni bàbá tí fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ ògo ni fún bàbá tí fún ọmọ àti fún ẹ̀mí mímọ́ bí ó ti wá láti kọ́ ṣe ó ń bẹ nísìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní gbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Jehovah Jésù Kristi Holy Michael Ọlọ́run ayérayé àdúpẹ́ lọ́wọ́ rẹ nítorí ìwọ ni Ọlọ́run Olúwa gbọpẹ́ wa Olúwa gba ìyìn wa léṣe mú wa wà láyé léṣe mú wa wà láàyè ó jẹ́ kán fẹ́ lómi ṣe wá Olúwa gbọpẹ́ wa lónìí ẹ̀mọ́ gbọpẹ́ wa lónìí gbogbo etí tó ń gbọ́ wa gbogbo ojú tó ń wò wá gbogbo ọkàn tó ń bá wa lọ ojú rere àti àánú rẹ jẹ́ kó wá wọn rí ojú rere àtàánú rẹ jẹ́ kó wá wọn rí ojú rere àtàánú rẹ jẹ́ kó wá wọn rí ojú rere àtàánú rẹ jẹ́ kó wá wọn rí ojú rere àtàánú rẹ jẹ́ kó wá wọn rí ní gbogbo àgbáyé Olúwa fàánú bẹ̀ wá wò lálẹ́ àti òru yìí Olúwa fi àánú bẹ̀ wá wò nínú ìrìn àjò ọ̀sẹ̀ ìjìyà Olúwa fi àánú bẹ̀ wá wò a bẹ̀ ọ́ fún ìṣẹ́gun lórí gbogbo ẹ̀mí òkùnkùn Olúwa fún wa ní ìṣẹ́gun a bẹ̀ ọ́ ní fún ìṣẹ́gun lórí COVID-19 Olúwa fún wa ní ìṣẹ́gun a bẹ̀ ọ́ fún ìṣẹ́gun lórí atẹ́gùn àtàjàkálẹ̀ àrùn lórí gbogbo àgbáyé Olúwa fún wa ní ìṣẹ́gun a bẹ̀ ọ́ lórúkọ Jésù Olúwa ṣíjú àánú wò wá ọwọ́ rẹ wúwo lára wa wàhálà àti ìdààmú wà nínú ayé Olúwa bẹ̀ ọ́ lónìí lórúkọ Jésù bàbá fún wa ní ìṣẹ́gun ẹ̀mí mímọ́ fún wa ní ìṣẹ́gun alágbára fún wa ní ìṣẹ́gun atọrọ fún ẹ̀mí mímọ́ rẹ Olúwa gbé wọ̀ wá atọrọ fún ẹ̀mí mímọ́ rẹ Olúwa fi fún wa atọrọ fún ẹ̀mí mímọ́ rẹ fi dì wá lámùrè má jẹ́ á rìn ní pàtàrà jẹ́ kí ẹ̀mí rẹ kó tọ́ wa sọ́nà ẹ̀bẹ̀rẹ̀ká bẹ̀rẹ̀ èlì Ọlọ́run olùbùkún ìjọ mímọ́ lórúkọ Jésù Olúwa bùkún ilé wa Olúwa bùkún ọ̀nà wa nígbà tá a parí ẹ̀sìn ìwẹsẹ̀ dá a bọ́ sínú ẹ̀sìn ara àti ẹ̀jẹ̀ Kristi abẹ́ owó Ọlọ́run lórúkọ Jésù jẹ́ kó dára fún wa ìgbà wa kó dára ìyanu ńlá kó ṣẹ orí bẹ́ẹ̀ kò yí padà Jésù Kristi Olúwa wa àdúrà Olúwa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run jábọ̀ orúkọ mọ́ rẹ. Bí ìjọba rẹ dé ìfẹ́ tìrẹ ní ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ ọjọ́ wa lónìí dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá máa fà wá sínú ìdẹ̀wò ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bílísì torí ìjọba ní tirẹ̀ agbára ní tirẹ̀ ògo ní tirẹ̀ láéláé. àmín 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 lórúkọ Jésù. hallelujah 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 we are calling him 694 but we need to skip that ká lọ sínú ẹ̀kọ́ kíkà kan ṣoṣo ta ní ẹ̀kọ́ kíkà kan ṣoṣo ta ní láòrí nínú ìwé Kọ́ríńtì kìíní orí 11 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17 dé ẹsẹ̀ bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 24 which is the last verse anyway. Our only Bible reading for this communion service is taken from the book of 1 Corinthians chapter 11 from verse 17 to 34, which is the last verse. I'll read in English. Ẹ jẹ́ ká máa tẹ̀lé mi ká lọ. But in giving these instructions, I do not praise you because you do not come together for the better, but for the worse. For first of all, when you came together in assembly, I hear that there are divisions among you, and in part, I believe it. For there must also be fractions among you, so that those who are proved may be made known among you. Therefore, when you come together, it is not to eat the Lord's Supper, but in eating,
Each one takes before the other his own supper. And one is hungry and the other is drunken. What? Do you have houses in which to eat and to drink? Do you not have houses in which to eat and to drink? Or do you despise the assembly of God and shame those who have nothing? What will I say to you? Will I praise you in this? In this I do not praise you. For I have not received from the Lord that which I also delivered to you. That the Lord Jesus on the night on which he was betrayed took bread. And when he had given thanks, he broke it and said, "This is my body, which is for you. This do in remembrance of me." Verse 25. After the same manner, he took the cup, and also after the supper, saying, "This is the cup. This cup is the new covenant of my blood. Do this as often as you drink it in remembrance of me. For as often as you eat this bread and drink this cup, you proclaim the Lord's death until he comes. Therefore," verse 27, "whoever eats this bread and drink this cup of the Lord in an unworthy manner will be guilty of the body and the blood of the Lord. But let a man examine himself, and so let him eat of the bread and drink of the cup. For he who eats and drink, not discerning the body, eats and drink judgment to himself. For this reason, many are weak and sickly among you, and many sleep. For if we judge ourselves, we will not be judged. But when we are judged, we are disciplined by the Lord, so that we may not be condemned with the world. Therefore, my brethren, when you come together to eat, wait for one another." The last verse. "And if anyone is hungry, let him eat at home, so that you do not come together for judgment. Now, the rest I will set in order when I come." Hallelujah. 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 Now this is the reading of the Lord. Gloria. Ògo ni Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Ògo ni Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wá láti kọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní gbà gbogbo ayé àní. Ìfilọ̀ wa ni wípé ní ọ̀la ẹ̀sìn wà. It's going to be a live streaming also. Fún ìjìyà Jésù lórí àgbélébùú, ẹ̀sìn tá ń pè ní Friday rere, which is Good Friday, will come up tomorrow, 6 a.m., 9 a.m., 12 noon, 3 p.m. If you can't join us early, join us for 9 a.m. in the morning, join us for 12 noon, and join us for the final one at 3 p.m. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á gbé wa ró. Ẹbọ wa, ẹ̀bẹ̀ wa yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Ọlọ́run yóò dùn wá nínú. Ìyanu ńlá yóò sì ṣẹlẹ̀. Ìjẹ́wọ́ ìgbàgbọ́. Mo gba Ọlọ́run bàbá Elédùmarè gbọ́. Ẹlẹ́dàá ọ̀run ayé. Mo gba Jésù Kristi gbọ́. Ọmọ rẹ̀ nìkan ṣe Olúwa wa. Ẹni tí a fẹ́ mọ́ lónìí. Ẹni tí a bínú Màríà Múdíà. Ẹni tí ó jìyà lọ́wọ́ plọ́tù plàtù. Ẹni tí a kàn mọ́ àgbélébùú. Ẹni tí ó kú tí a sì sin. Ó ti kọ̀lẹ̀ ní òkú. Ní ọjọ́ kẹta, ó jíǹde kúrò ní òkú. Ó rò òkè ọ̀run. Ó sì jókòó lọ́wọ́ tó bàbá olódù. Ní ibẹ̀ ni ó ti máa ṣe ìdájọ́ ẹni òkú. Mo gba ẹ̀mí mímọ́ gbọ́. Ìjọ Celestial mímọ́. Ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́. Ìdáríjì ẹ̀ṣẹ̀. Àjíǹdára ní ìsà òkú. Àti ìyè tí kò ní pẹ̀kun. Àmín. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọlọ́run Olódùmarè. À ń lọ sínú ọ̀rọ̀ rẹ̀, ẹ̀mí mímọ́ bá wa sọ.
alágbára bá wa sọ méjì mẹ́ta táwì jẹ́ kó tọ̀dọ̀ rẹ là jẹ́ kí ìyanu ńlá kó ṣẹ ojú má jẹ́ kó tì wá ọ̀tá má jẹ́ kó yọ̀ wá ọ̀rọ̀ rẹ ní kẹyìn ọjọ́ má jẹ́ ó dá wa lẹ́bi o jẹ́ kọ́rọ̀ rẹ kó wò wá sàn jẹ́ kọ́rọ̀ rẹ kó gbà wá là jẹ́ kọ́rọ̀ rẹ kó rà wá padà gbogbo etí tó ń gbọ́ wa lórúkọ Jésù ọ̀rọ̀ yóò ṣe rere orí bẹ́ẹ̀ kò yí padà Jésù Kristi Olúwa wa. Hallelujah. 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 Lórúkọ Jésù ọ̀run á ràn wá lọ́wọ́. Lórúkọ Jésù inú wa yóò dùn. Lórúkọ Jésù ìyanu yóò ṣẹ. Mo fẹ́ràn ẹ̀kọ́ tá a kà yẹn púpọ̀ púpọ̀. But time is not our friend. Mo máa sọ̀rọ̀ kan tí mo máa fi di ọ̀tá ọ̀pọ̀ èèyàn nínú wàásù yìí. But you know, the word of the Lord is a two-edged sword. And the truth must be told. The world is not supposed to influence us. We are supposed to influence the world. The Bible said something. Mama lọ sí mẹ́kọ́ yẹn fi yó. Àwọn kan tó ń wò mí wá rí pé mo pààrọ̀ Bible nígbà tí à ń ka ìjẹ́wọ́ gbàgbọ́. Ìdí tí mo fi pààrọ̀ Bible ni wípé mo fẹ́ kọ́ fún mi ní Bible tó ń sọ òyìnbó àti Yorùbá papọ̀. Bible tí mo gbé dání English Bible, that's my Bible. Mo wá fẹ́ kọ́ fún mi ní Bíbélì mi tó ń sọ òyìnbó àti Yorùbá papọ̀. Nítorí pé àwọn nǹkan kan wà nínú ẹ̀kọ́ tá a kà yìí tí ó jẹ́ òdodo kan tá a gbọ́dọ̀ má sọ. Paul Apostle wípé àìgbọ́dọ̀ má ṣe olówó lórí mi ó ní tí èmi kò bá sọ ó lè mi gbé. Oftentimes it becomes argumentative when we say báwo ló ṣe yẹ ká máa ṣàánú. Ẹ̀kọ́ yìí ó lẹ́yìn tó bá fẹ́ jẹun ní kó jẹun lé kó má kó bá wọn tó. My question is, tí àwọn èèyàn bá ń ṣètọrẹ àánú tí wọ́n ń feed the less privileged, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò but I don't have a choice. I just have to say it. Don't feed àwọn less privileged. Àwọn olóṣèlú lè máa ṣe bó ó yẹ káwa lè influence olóṣèlú. Ó yẹ káwa lè influence àwọn èèyàn ọ̀nà ayé. Matthew 6 ó ní tí wọ́n bá ń ṣe fún ọwọ́ ọ̀tún rẹ̀ má jẹ́ kí ọwọ́ òsì rẹ̀ kó lè. Today churches will go to social media because they want to give people food, because they want to help people, because they want to do XYZ for people. I am a clergy. To the glory of God and to the glory of God to those who know me, I've done so much. And I will continue to do so much as heaven strengthens me and as heaven blesses me. But never in my life, that day will not come. It will not happen that you will see me go on social media and say we did X or Y or Z for anybody. Either palliative measures because of this endemic or pandemic that is going on, either helping people generally in any way we can. We are supposed to influence the world. The world is not supposed to influence us. We are supposed to teach the world the way to do it. The world should not teach us. We are not supposed to emulate the world. The world is supposed to emulate us. Unfortunately, reverse is the case. I said something one time. Mo ní wọ́n sọ pé ẹ̀yin ṣẹlẹ̀ ẹ̀yin Christian náà àbí ẹ̀yin ìjọmọ́ oyè ẹ̀ máa ẹ̀yin náà ẹ̀ máa bá gbà mú ẹ̀ máa gbìyànjú kẹ́ ẹ̀ máa bá gbà mú. Àní bá gbà mú Ọlọ́run la máa bá mú. In the Redeemed Church, Christian Church of God, I'm sorry I mentioned name here, there's what you call the classical and the model. The classical will not say because they have come, they want to influence the model. When you see the model, you see their mode of dressing, you will know their model. And they are originals. They have not allowed the infusion of civilization to change them. Because that is who they are. And every part, gbogbo ẹ̀ka pátápátá, ọ̀dọ̀ Jésù là ń padà lọ.
irrespective of which denomination you're coming from. So it is not about the denominational argument right now. It's about what is the will of Christ for Christians, and most especially for the body of Christ. But let me leave that for now. It's all right. It's all right. Hallelujah, somebody. Hallelujah. Hallelujah, somebody. Hallelujah. Hallelujah, somebody. Hallelujah. Ìwé Kọ́ríńtì kìíní orí kọkànlá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kẹtàdínlógún. Ẹjọ́ ẹ̀ṣá jẹ́ kí n kà ṣá. Ṣùgbọ́n ní ti àṣẹ tí mo fi fún yín yìí, èmi kọ́ yín pé ẹ̀ ń péjọ kìí ṣe fún rere ṣùgbọ́n fún búburú. Ìwọ tó ń wá church, ìwọ tó ń sin lọ́hùn, ìwọ tó ń gbọ́ mi, ṣó ń gbọ́ mi nítorí kó o fẹ́ gbọ́ wàásù fẹ́ ronú pìwàdà ni. You know, some people, when they go to social media, they don't go to social media to listen to people. They go to social media to find fault and condemn people. They don't propagate positively. They look for faults. They look for what people do that is wrong, and that is what they hold on to, and that is what they begin to publicize. Why don't you publicize when people preach the kingdom and do positive things? Why don't you hype it? Why don't you make it go viral? Why do we look for excuses and failures of our fellow women? I disagree in all the terms. Ó ní àwa tí a lera, ó ní ká máa ru ẹrù àwọn aláìlera. Kí ni Kristi kú fún wa fún? Ìpéjọpọ̀ wa kí ló dúró lé lórí? Ìwáṣẹ̀sìn fún Ọlọ́run kí ló dúró lé lórí? Níbo la ó dúró de Jésù táwa yóò fi rí, nílé ẹ̀sìn la wa yóò rí Jésù. Ó ní bí Jésù bá dé káwa wólẹ̀, Saint Michael yóò sọ̀kalẹ̀ sínú wa o. Tá a bá wólẹ̀ tán, Michael bá dé, káwa ẹlẹ́ṣẹ̀ wa tọrọ dáríjì. Àwọn ìwà àná, àkókò ẹ̀sìn, àkókò ìrònúpìwàdà làkókò lẹ́ǹtì. Àwọn ìwà àná o gbọ́dọ̀ fi sílẹ̀. Àwọn ìṣe àná o gbọ́dọ̀ fi sílẹ̀. Àbùkù ọmọlàkejì ẹ ló ń wá. Ìṣubú ọmọlàkejì ẹ ló ń wá. Ìgbẹ́nilẹ́sẹ̀ ló ń wá. Àṣehàn ló ń ṣe. Ìgbéraga kún ọkàn rẹ. Ojú kòkòrò ń dà ẹ́ láàmú. Ẹ̀rù Ọlọ́run kò sí nínú rẹ. Ìfẹ́ Ọlọ́run kò bá ẹ gbé. Then the question is, why did you say in the first place you are a Christian? Galatians 5 from verse 16. Ẹ má jẹ́ ká lọ síbẹ̀. Ṣùgbọ́n gbogbo wa la mọ̀. Ẹ̀kọ́ yẹn ní ẹ kò péjọ. Ó ní nítorí lọ́nà ìkíní, mo gbọ́ pé nígbà tí ẹ̀yin péjọ ní ìjọ, ìyapa ń bẹ láàrin yín. Mo gbà á gbọ́ ní apá kan. Hallelujah. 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 Celestial Church of Christ. Do we want to deceive ourselves? Ìgbà ìrònúde yàrá sí iye àìnípẹ̀kun. Ọkọ kẹ́yìn ti dé, Kristi ń pe ẹlẹ́ṣẹ̀. Ọkọ kẹ́yìn ti dé, Kristi ń pe ẹlẹ́ṣẹ̀. Àwọn oníyè méjì wọ́n yóò gun lẹ́sẹ̀ bùté. Ajé kò lè wọ́kọ̀ náà. Oṣó kò lè wọ́kọ̀ náà. O lóṣó oníwò oṣó. O lájẹ oníwà jẹ́. Ranjúranjú. Gbogbo èèyàn ló máa ranjú máa jẹ́. Àjẹ́ Jésù. Ìwọ oṣó Jésù. Tó bá ń bọ̀ gbogbo èèyàn pa lọ́lọ́ wá pa lọ́lọ́. Eégún dé alápánṣápò olóṣogbo. I don't understand this. The question is, only mo gbọ́ pé ìyapa wà láàrin. You know one funny thing today?
When Pastor Mobino was ministering in the morning, I went through that video. I listened to the washing of the feet and the things they were doing. I didn't say because Pastor Mobino is not my pastor. He's one of the leaders in Celestial Church of Christ. That doesn't mean I should condemn him. No. When my pastor, Pastor Toby, when he will minister, or when he ministered for us, those who are reasonable on the line, those who are reasonable, they will listen. They will not say because it's not Mobino, I'm not going to listen. No. Iya patan soniyo. Mo le sure wípé kò sẹ́ni tó ṣì wọ bàtà wọ sẹ̀lẹ̀. Mo sure pé ìwé orin wa ò tí change. Mo sure pé tòlà mẹ́sìn wa ò tí change. Mo sure pé gbogbo bá ṣe ń gbogbo bá gbogbo ẹ̀sìn gbogbo bá wo kò tí change. Mo le sure wípé kò sẹ́ni tó ṣì lórin ìmí ìfakọ̀wọlé àti àkọ́jáde lẹ́yìn tèrí mo yá mọ̀ àfi lọ́jọ́ kó. Mo le sure wípé gbogbo àlàáṣẹ́ àìsàn pórí oṣù. Mo sure pé ẹ̀sìn àánú ìwojú Olúwa gbogbo ẹ̀ ò yí padà. Somebody shout hallelujah. Hallelujah. Somebody shout hallelujah. Hallelujah. So somebody shout hallelujah. Hallelujah. Ó ní ó wá sọ wípé ẹsẹ̀ verse 19 nítorí pé kò lè ṣe kí ẹ kó má sí àdámọ̀ pẹ̀lú láàrin yín kí àwọn tí ó dájú láàrin yín bá lè farahàn. Nítorí náà nígbà tí ẹ̀yin bá péjọ sí ibì kan kìí ṣe oúnjẹ kìí ṣe láti jẹ oúnjẹ Olúwa nítorí pé nígbà tí ẹ̀yin bá ń jẹun oníkùlùkù ńkọ́ jẹ oúnjẹ tirẹ̀ ebi á sì máa pa àwọn ẹnìkan ọtí á sì máa pa àwọn ẹnìkejì. Hallelujah. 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 Ẹ̀yin olùṣọ́ ọ̀sẹ̀lẹ̀ ẹ̀yin pastors bí pé tẹ́ ẹ̀ bá tí mú tí kẹ́ yóò bẹ́ kí ẹ̀yin ríran tẹ́ ẹ̀ bá mú tí kẹ́nu yín máa rùn bù ẹ̀ nílé rí Ọlọ́run. Ìgbà ìrònú dé yàrá síye àìnípẹ̀kun ọgọ́ kẹ́yìn dìde Kristi ń pe ẹlẹ́ṣẹ̀ ọgọ́ kẹ́yìn dìde Kristi ń pe ẹlẹ́ṣẹ̀ àwọn oníyèméjì wọ́n yóò gún lẹ́sẹ̀. Ìbéèrè mi ni wípé wọ́n sì tún ní ebi ń pa àwọn kan yín kan sì tún máa fẹ́lá níbi tí ebi ti ń pa àwọn kan níbi táwọn kò ti róúnjẹ níbi táwọn kan ti ń wò pé àlàtà àrágó ẹ̀yin kan sì tún máa fẹ́lá, especially lákòókò tá a wà tá a mọ bí gbogbo ìlú ṣe rí. We bless God for all those who are doing palliative measures for people, for the masses. We bless God for their life and what they are doing. And we pray that in the name of Jesus, heaven will sustain them. Àwa la lè ràn ara wa lọ́wọ́, ìjọba wa ò ní ìrànlọ́wọ́ kan tó fẹ́ ṣe fún wa. A gbé Ọlọ́run ga fún gbogbo ayé ọkàn ìjọ ènìyàn tó ń gbé ìrànlọ́wọ́ dìde lọ́tún àti lósì, ní kọ̀rọ̀ àti ní gbangba. A gbé Ọlọ́run ga fún wọn wípé lórúkọ Jésù ìgbà wọn yóò dára. Nítorí pé okay, verse 20. Nítorí náà nígbà tí ẹ̀yin bá péjọ sí ibì kan kì í ṣe láti jẹ oúnjẹ. Nítorí pé nígbà tí ẹ̀yin bá ń jẹun olúkúlùkù akọ́jọ oúnjẹ tirẹ̀ ebi á sì máa pa àwọn ẹnìkan. Kí ńlá ẹ̀yin kò wá ní ilé níbi tí ẹ ó ti jẹ tàbí tí ẹ ó ti mu, tàbí ẹ̀yin ń gan ìjọ. That is the big question. Àbí ẹ̀yin ń gan ìjọ Ọlọ́run àti àwọn ènìyàn rẹ̀ sí ẹ sì ń dójú ti àwọn tí kò ní. Kí lèmi ó wá wí fún yín? Èmi ó wá yìn yín bí? Nínú èyí èmi kì yóò yìn, nítorí pé lọ́wọ́ Ọlọ́run lé èmi ti gba èyí tí èmi fi fún yín pé Jésù Olúwa ní òru ọjọ́ náà tí a fi hàn ó mú àkàrà nígbà tí ó sì dúpẹ́ ó bù ó wí pé ẹ gbà ẹ jẹ, èyí ni ara mi tí a bù fún yín, ẹ máa ṣe èyí ní ìrántí mi. That is why we are doing this. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ó lọ mú ago lẹ́yìn oúnjẹ ó wí pé
agbo yìí ní ti májẹ̀mú tuntun nínú ẹ̀jẹ̀ mi nígbàkúgbà tí ẹ̀yin bá mú ẹ̀yin ó máa ṣe èyí ní ìrántí mi nítorí nígbàkúgbà tí ẹ̀yin bá ń jẹ àkàrà yìí tí ẹ̀yin bá sì mú nínú agbo yìí ẹ̀yin kéde ikú Olúwa títí yóò fi dé nítorí náà ẹnikẹ́ni tó bá jẹ àkàrà tí ó sì mú agbo yìí láì yẹ yóò jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ Ọlọ́run ẹni tó bá jẹ ẹni tó bá mú láì yẹ mo mọ̀ gba Passover ìwé tá ń ṣe lọ́wọ́ yìí mo mọ̀ gba convocation ní December tí wọ́n á fún wa ara àti ẹ̀jẹ̀ Kristi mo mọ̀ àwọn special time tó máa ń fòyàn ní communion for special reasons bẹ́ẹ̀yàn bá pé jubilee àbí tó bá ń ṣe nǹkan kan wọ́n máa ń ṣe communion service special service bẹ́ẹ̀ tí wọ́n á fún ọ ní oúnjẹ àti ààrẹ ẹ̀jẹ̀ Jésù mo rántí kí Pope John Paul tó kú olówó kan ní Malaysia ó ṣàìsàn tó pọ̀ gbogbo ìgbà ló wá Pope lọ kò rí Pope John Paul II kò rí. I'm trying to expatiate so that you can understand the power that is in the sacrament. Nígbà tó wáyá wọ́n ní Pope lọ fún holiday ní ìlú kan olówó yẹn wá fly private jet yẹn lọ síbẹ̀ ó lọ bá Pope John Paul níbẹ̀ ni Pope John Paul kò fún ní nǹkan míì sacrament yìí ló fún olówó yẹn ní leukemia nígbà tó fún ní sacrament yìí ó fún ní communion ìtàn ó ṣe mass fún ó bless ẹ olówó yẹn padà olówó yẹn wà healed of that disease nígbà tí wọ́n fẹ́ ṣe sainthood Pope John Paul wọ́n ní láti mú miracles 5 fún any pope tó bá fẹ́ ṣe sainthood there they must be able to attest to some miracles tó ti ṣe rí before they will now canonize him as a saint miracle ọkùnrin Malaysia billionaire yìí ó wà lára àwọn miracles tí wọ́n mú fún Pope John Paul II before they were able to canonize him to make him a saint. So having the sacrament and the communion is not a joke. Nítorí ẹni Paul Apostle fi wípé ẹni tó bá jẹ láì yẹ ó ní yóò jẹ̀bi ara àti ẹ̀jẹ̀ yóò jẹ̀bi ní jíjẹ lọ́nà tí kò tọ́. Lórúkọ Jésù àní jẹ́sí dàlẹ́bi lórúkọ Jésù ẹ̀mí mímọ́ á fi òye yé wa o Ọlọ́run wa yóò ṣàánú fún wa o ẹ wá gbọ́ o verse 28 ṣùgbọ́n kí èèyàn kó wádìí ara rẹ̀ dájú bẹ́ẹ̀ ni kí ó sì jẹ àkàrà náà kí ó sì mú nínú ago wádìí ara rẹ̀ dájú kó o tó jẹ kó o tó mú ṣó ń gbẹ́yàn lẹ́sẹ̀ ṣó ti bá tèèyàn jẹ ní kọ̀kọ̀ ṣó ti fèèyàn ṣògùn owó kí ló ti ṣe ní kọ̀kọ̀ tó lòdì sí àṣẹ Ọlọ́run ó dẹ̀ tí wọ́n fẹ́ jẹ ara àti ẹ̀jẹ̀ Bíbélì yìí kan náà ní verse 29 tí mo fẹ́ kà yìí máa gbọ́ ó ní nítorí ẹnikẹ́ni tó bá ń jẹ tó bá sì mú láìmọ̀ ara Olúwa yàtọ̀ ó ń jẹ ó sì mú fún ẹ̀bi ara rẹ̀ verse 30 listen to this nítorí ìdí èyí ní ọ̀pọ̀lọpọ̀ nínú yín ṣe di aláìlera àti ọlọ́kùnrin communion sacrament tó yẹ kó wò wá sàn ó ń sọ ọ̀pọ̀ di ọlọ́kùnrin ó ń sọ ọ̀pọ̀ di aláìlera nítorí kíni wọ́n jẹ́ láìmọ̀ nítorí kíni wọ́n jẹ́ láìpé sacrament tó yẹ kó ré ègún kúrò lórí wa nípa ẹ̀jẹ̀ Jésù ó ní ẹ gbà èyí ni ẹran ara mi ẹ gbà ẹ mu èyí ni ẹ̀jẹ̀ májẹ̀mú. So tá a bá rí ègún àgbógun kan tó bá wà lórí wa tá a bá yẹ fún jalè Olúwa tá a bá jẹ́ under faith and in the right way we are supposed to do it we are supposed to be made whole we are supposed to be cleansed from any iniquity or any cause either ancestral or hereditary. But people come year in year out they take the sacrament people come convocation go convocation come Passover come, Passover go, they take the sacrament and nothing is changing in their life because they don't do it the way they are supposed to do it. Only wádìí ara rẹ̀ dájú. Mo gbé ọwọ́ májẹ̀mú sókè lórúkọ Jésù Kristi ti Nazareth fún gbogbo ẹ̀dá ènìyàn tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù ọ̀run yóò ṣàánú fún wa. Lórúkọ Jésù ọ̀run yóò ṣàánú fún wa. Lórúkọ Jésù ọ̀run yóò ṣàánú fún wa. The Lord will lead us unto the path of truth. The Lord will lead us unto the path of righteousness. And His glory shall be sufficient for us. In Jesus' mighty name.
Hallelujah. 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 Verse 31. Ṣùgbọ́n bí àwa bá wádìí ara wa, a kì yóò dá wa lẹ́jọ́. Ṣùgbọ́n nígbà tí àwa bá ń dá wa lẹ́jọ́ látọwọ́ Olúwa, lé àti ń lọ̀ wá kí a má bàa dá wa lẹ́bi pẹ̀lú ayé. Nítorí náà, ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá péjọ láti jẹun, ẹ máa dúró de ara yín. Bí ebi bá ń pa ẹnìkan, kó jẹun wá láti ilé, kí ẹ̀yin kí ó má bàa péjọ fún ẹ̀bi. Ìyókù lèmi ó máa tò lẹ́sẹsẹ nígbà tí èmi bá dé. Hallelujah. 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 I think we must be able to understand that now. Ẹ̀yin dẹ́ ń wo mi, mo mọ̀ pé ẹ máa ronú pé ńgbà tẹ́ ẹ̀dẹ̀ sí bí ń sin bó lẹ fẹ́ jẹ ara àti ẹ̀jẹ̀ Jésù. A máa ṣe yín ní kàyéfì. Okay, let me, on a lighter note, but I'm serious here. On a lighter note, I'm serious here. If you have bread in your house, just bring it out. If you have biscuit, just bring it out. The Bible says faith cometh by hearing, and by hearing the word of God. Ṣùgbọ́n wádìí ara ẹ̀ dájú o. Kò má sọ pé ẹ ṣe bí online ni mo ti jẹ́. Ó tì o. Hebrews 13. Ó ní Jésù ni. Ọ̀kan náà ni lánàá. Ọ̀kan náà ni lónìí. Ọ̀kan náà ni títí láyé. So if you have it, if you have any juice in your house, bring it out. I'm going to sanctify it now, and it's going to be part of the body and the blood of Jesus. And you may be surprised because miracle will come. You'll be surprised because God will touch you. You'll be surprised because things will turn around if you do it, adhering to the principles that are laid down in the scriptures. And your faith, which is the most important of everything we're doing tonight. In the name of Jesus, it shall be well with us. In the name of Jesus, it shall be well with us. In the name of Jesus, it shall be well with us. Má gbàgbé o, báwo ló ṣe wádìí ọkàn rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye, ó mú ìràpadà wá fáráyé. Fẹ́ni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn yóò rí iye ìjọ. Ẹ má jẹ́ ká gbàgbé onídàkọ̀. Ẹni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn yóò rí iye ní ìjọ mímọ́. Lórúkọ Jésù yóò dára fún wa. Lórúkọ Jésù ìyanu yóò ṣẹ. Lórúkọ Jésù oore ọ̀fẹ́ Ọlọ́run yóò bá wa gbé. Ẹ má gbàgbé jíjẹ ara àti ẹ̀jẹ̀ Jésù. Wàá ti ṣe ìrìbọmi, wàá ti jẹ́ ẹni tó tọ́. Lórúkọ Jésù yóò dára fún wa. Lórúkọ Jésù ìyanu yóò ṣẹ. If you have your bread, if you have your biscuit at home, you can put it in a tray. You can put it in a white plate, and I will pray along with you right now. If you're ready, I am ready. Ògo ni fún Baba. Ògo ni fún Ọmọ. Ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Mo ń bẹ̀ ní òdodo. Jehovah, Jésù Kristi, Holy Michael, Ọlọ́run ayérayé, ọba tó pọ̀ ní ipá àti agbára, àwọn ènìyàn rẹ fẹ́ jẹ nínú ara àti ẹ̀jẹ̀ rẹ, Olúwa gbàdúrà fún wọn, ayérayé gbàdúrà fún wọn,
bí wọ́n ti ń jẹ nínú ara àti ẹ̀jẹ̀ Jésù abẹ́wò Ọlọ́run ọ̀ṣọ́fà lórúkọ Jésù àìsàn kó pòórá ogun ayé kó pòórá ìdíwọ́ ìdènà kó pòórá ègún àtogun kó parẹ́ ìyanu ńlá kó ṣẹ ọwọ́ Ọlọ́run kó wà lára wa orí ọ̀fẹ́ rẹ̀ kó tó fún wa ìyanu ńlá kó ṣẹ orí bẹ́ẹ̀ kò yí padà ó ṣe onímájẹ̀mú ayọ̀ Jésù Kristi Olúwa wa. Mo ń bẹ nínú òdodo Dàpọ̀ àwẹ̀ ní mímọ́. ẹ wá Nínú ìdàpọ̀ títí èmi ò fi padà wá. èmi Èmi Kristi ló sọ yìí. èmi ò wá Èmi ò wá dandan ló ti tọ́. láti wá Láti wá ṣe ìdájọ́ ayé lásìkò ìkẹyìn. àmọ́ ń bẹ Nínú òdodo òdodo. Dàpọ̀ àwẹ̀ ní mímọ́. ẹ wá Wá nínú ìdàpọ̀ títí títí èmi ò fi padà wá. èmi Èmi Kristi ló sọ yìí. èmi ò wá Dandan ló ti tọ́. láti wá Láti wá ṣe ìdájọ́ ayé lásìkò ìkẹyìn. ẹ̀mí mímọ́ Sọ̀kalẹ̀ sáré wá. sáré wá àwa Ṣé ìrètí rẹ̀ wá wọnú wọn. wá wọnú wa, ó wá fún wa lágbára tá wá yóò fi ṣẹ́gun. Òkè ṣe Ó kì í ṣe èmi rẹ̀ láì mú. mú ṣe rántí ilé rírẹ̀. Jehovah Jésù Kristi Olú Michael Ọlọ́run ayérayé gbàdúrà fún wa gbàdúrà fún wa àti gbogbo ẹni tó ń wò wá àti àwọn èèyàn péréte tó wọlé ọ̀run súre fún wọn nítorí ẹ ti jẹ ara àti ẹ̀jẹ̀ Kristi àìlera kó fò lọ ìdàpọ̀ ẹni mímọ́ kó balẹ̀ yín àlejò burúkú lára yín kó fò jáde àìsàn kó fò jáde ègún àtogun ó yá kó parẹ́ níwájú ìtẹ́ Jésù ẹ ó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú ìtẹ́ àánú ẹ ó jẹ́ ní ìtẹ́wọ́gbà látòní lọ ẹ ó dẹ̀dá tuntun ọ̀nà yìí yóò là ẹ ò ní jẹ́ sí dalẹ̀ gbogbo ènìyàn tó ń wò mí tó ti jẹ́ ara àti ẹ̀jẹ̀ yìí ó yá lọ ṣe rere ìyanu ńlá yóò ṣẹ orí ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa orí bẹ́ẹ̀ kò ní kúkú Jésù Kristu lọ wa àṣẹ bàbá tọmọ tẹ̀mí mímọ́ balẹ̀ wa súre fún wa àṣẹ ní orúkọ rẹ̀ jẹ́ kó dára fún wa nígbà tí ó ní wòye àwọn ọdún tó bá fadídé rẹ̀ bọ̀ sẹ́yìn Ọlọ́run ẹ̀mí mímọ́ jẹ́ ká wà láyé jẹ́ ká wà láàyè wọ́n máa fẹ́ lu ní ṣe wa ṣe Ọlọ́run ẹ̀mí mímọ́ Jésù Kristu lọ wa.
Hallelujah méje. Hallelujah. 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 It shall be well with us. Heaven will bless us. Heaven will protect us. Into our life there will be a new beginning. In everything we do there will be a new beginning. By the mercies of God, things will turn around for us. Heaven will fight our battle. Heaven will change our situation. We'll place every man, every woman under the sound of our voice that during this COVID-19 pandemic, heaven will protect us. The Bible says, I carry upon my body the mark of Christ. Let no man trouble me. Because we have been part of the flesh and the blood of Jesus, no man will trouble us. Sickness will not trouble us. Any pandemic will not be a portion. The blood of Jesus will wash us through. And His grace will be sufficient for us. Thank you, Holy Spirit. In Jesus' mighty name we pray. We'll be seeing you tomorrow morning by 9 a.m. by the grace of God. We'll be doing live streaming for 9 at the Mercyland. We'll be doing live streaming for 12 at the Mercyland. And we'll be rounding it up for 3. You know it's a special week. And it's a week of humility, a week of sober reflection. We have to reflect back on the way we've been living our life. And now that He died for us, we can make a new beginning with Christ. It's never too late to give your life to Him. It's never too late to have a partnership with Him. It's never too late to call upon Him. He's always willing and He's always able to help, to assist, and to partner. I pray in the name of Jesus, His grace will be sufficient for us. Until we see you again tomorrow, God bless you and hallelujah.